Jésù o, ẹ̀jẹ̀ Jésù ni a pè é, finá ẹ̀mí mímọ́ gbé wa ró, fomi ara rẹ̀ wẹ̀ wá o, ìṣòro ayé wa di títẹ̀ mọ́lẹ̀, ká yìn Bàbá lógo. Ẹ̀jẹ̀ Jésù o, blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù ni a pè é, finá ẹ̀mí mímọ́ gbé wa ró, fomi ara rẹ̀ wẹ̀ wá o, ìṣòro ayé wa di títẹ̀ mọ́lẹ̀, ká yìn Bàbá lógo. Ògo ni fún Olúwa lókè ọ̀run. Hallelujah. Mo kí wa káàbọ̀ sí ìpàdé àdúrà ti ọ̀sẹ̀ yìí. Ìpàdé àdúrà mo fẹ́ ṣe rere. Mo tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo àwọn tí kì í ṣe abáramóore jẹ, èyí tí wọ́n ń jẹ́rìí sí agbára Ọlọ́run. Lótìtọ́ àwọn ẹlòmíì lè má lè pè, ṣùgbọ́n àwọn kan pè, wọ́n dẹ̀ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. So many people call and they send mails to testify to the power of God and to the miracles of God in their lives. Ọ̀pọ̀lọpọ̀ ló pè tán tà iṣẹ́ ránṣẹ́ tí wọ́n fi jẹ́rìí sí agbára Ọlọ́run, bí Ọlọ́run ti ṣe ìyanu nínú ayé wọn. Àdúrà mi ni pé gbogbo ẹ̀rí tí a jẹ́ lórúkọ Jésù á bá wa kalẹ̀. All our testimonies shall be forever in Jesus' mighty name. Amen. Orúkọ tèmi ni Prophet Kúnlé Adédọ̀tun. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ leléyìí tí o máa kọ́kọ́ bá mi pàdé, pàápàá jùlọ ní ìkànnì tá a wà yìí lórí ètò tí a pè ní mo fẹ́ ṣe rere, ètò àdúrà ni I must prosper and you must prosper. Amen. So ṣùgbọ́n ní ọ̀sọ̀ọ̀sẹ̀ la máa ń mú kókó àdúrà kọ̀ọ̀kan wá pẹ̀lú àkòrí kọ̀ọ̀kan, each week, each topic on this program and each prayer point. Hallelujah. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún pé gbogbo ìgbà tá a bá ti ń pè ló máa ń dá wa lóhùn. Bẹ́ẹ̀ ló ṣe sọ́nù ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 11 sí 13, Jeremiah chapter 29 verse 11 to 13. Ó kà báyìí pé ó ní òun mọ èrò ọkàn òun sí wa, ó ní èrò ọkàn tó dára ni, ó ní kì í ṣe fún ibi, bẹ́ẹ̀ ni ó ní láti fún wa ní ọjọ́ ọ̀la àti ìrètí, àti pé nígbà tá a bá ń pe òun, tá a bá ń gbàdúrà, òun yóò tẹ́tí sí wa. Ó ní tá a bá wá òun, tá a fi gbogbo ọkàn wa wá òun, ó ní a ó rí òun. Bẹ́ẹ̀ ni, he said he knows his own plan for us, that is of peace, not of evil, that is to give us the future and hope, and that whenever we call upon his name, when we are praying, that he will always answer us, and when we search for him with all our heart, we shall find him. Hallelujah. A gbàdúrà lónìí pé Olúwa, a fẹ́ pè yín, a fẹ́ wá yín, ẹ jẹ́ ká rí yín, ẹ sì dá wa lóhùn ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. In Jesus' mighty name we pray. Amen. All right. Ètò àdúrà tá a máa ń ṣe yìí, mo sọ lẹ́ẹ̀kan, tó bá jẹ́ ìwọ tó ṣe darapọ̀ mọ́ wa, nígbà mìíràn o ní láti lo ẹnu ẹ. Sometimes you have to use your mouth. If this is your first time of joining us, use your mouth to pray. You have to pray. You have to set yourself free. Gẹ́gẹ́ bí wòlíì, màá wá fi àṣẹ sí. So as a prophet, then I will now put a decree. Hallelujah. Amen. Lónìí, ohun tí ẹ̀yin fẹ́ ká gbàdúrà lé lórí, tó bá jẹ́ o ti ń wò mí láti ibì kan, ìwọ tó bá dẹ̀ pé yá o tí ì darapọ̀ mọ́ wa, mo fẹ́ kó tarajà kó darapọ̀ mọ́ wa. Amen. Ohun tí ẹ̀yin fẹ́ ká gbàdúrà lé lórí ni pé kí a gbàdúrà wípé kí Olúwa Ọlọ́run Jehovah kó pa orúkọ wa rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Kí a sọ fún Ọlọ́run pé kó pa orúkọ wa rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. That is, we should tell God that, oh Lord Jehovah, cancel our names from the book of failure. Olúwa, ẹ pa orúkọ wa rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Ìjákulẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹlòmíràn ìjákulẹ̀ ti ìgbéyàwó ni. Ó ti ṣègbé, ọkùnrin mi lè ti ṣègbéyàwó bí ẹ̀mẹ́ta sí ẹ̀mẹ́rin. Ìmí lè jẹ́ pé aya ń kú mọ́ lórí. Ìmí ìdẹ́wà jẹ́ pé wọ́n ń kọra wọn sílẹ̀ ni láì nídìí.
ó bẹ́ẹ̀ náà lọ́kùnrin bẹ́ẹ̀ náà ni lóbìnrin. Bákan náà ìjákulẹ̀ tẹlòmíì iṣẹ́ ni, ó ti dó kò sówó tí ò tí ì ṣe rí, bó ṣe ń dáwọ́ lé òwò kan lòwò yẹn ní ìjákulẹ̀ ló tún bẹ̀rẹ̀ míì. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ìjákulẹ̀ tiẹ̀ ètò ẹ̀kọ́ ní, yes, ó lè ti lọ gbìyànjú pé òun fẹ́ kàwé, ìwé ìwọ̀n ká ó dẹ̀ mọ̀wé, ṣùgbọ́n bó ṣe ń dáwọ́ léwé pé òun fẹ́ kàwé lé báyìí kì í kà yọrí, irun kó má sòwò mọ́ àbí kó wà kó nǹkan tàbí èkejì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ìjákulẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ẹlòmíì oyún ni, tó bá lóyún oyún yẹn wálẹ̀. So different people with different kind of failures. Some people's failures is marital failure, while some is academical failure, while some is different kind, is business failure, different kind of failure. Some is their health, they have health failure. Gbogbo ìgbà ló máa ń ṣàìsàn. So ìjákulẹ̀ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀ ni ìrìn àjò onítẹ̀lómíì, ó ti travel America wọ́n ti deport ẹ̀, ó ti lọ London wọ́n ti deport ẹ̀, ó ti lọ Canada wọ́n ti deport ẹ̀, ẹlòmíì ti lọ sẹ́ńbàsì láìmọye ìgbà wọn ò fún visa. Bẹ́ẹ̀ ni gbogbo tó dẹ̀ yẹ kó present ló present. So many people have done that. They've been to embassy so many times, presented a valid document, but they didn't give them a visa. Oh yes, some people is business failure. So everybody, as you are listening to me, each one of us know the area where we are failing. So we want to tell God today, a fẹ́ sọ fọ́nà lónìí pé Olúwa ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Oh Lord Jehovah, cancel my name from the book of failure. Mo fẹ́ ká gbàdúrà yẹn. I want you to pray it wherever you can hear me. Yes, I may not know the kind of thing you are facing. I may not know in the area of your life where you are failing, but as from today, Operation No More Failure. You are no more going to fail in Jesus' mighty name. So therefore, I want you to open your mouth. Mo fẹ́ kó lanu ẹ níbi tó ti ń gbọ́ mi. I want you to pray. Mo fẹ́ kó gbàdúrà kó sọ fún Ọlọ́run pé Olúwa Ọlọ́run Jehovah, ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Ìwọ ló mọ ọ̀kọ̀ọ̀kan bí tó ti ní ìjákulẹ̀. O máa dárúkọ ẹ̀ fún Ọlọ́run. O máa sọ fún Ọlọ́run kẹ́lẹ́kẹ́lẹ́. Bóyá inú mọ́tò ló ti ń gbọ́ mi ni, bóyá àárín èrò ni, inú ọjà ni, ọ́fíìsì ló wà ní, ibi ni ohun tó lè wà, tó o lè gbàdúrà yìí, o lè sọ sínú kẹ́lẹ́kẹ́lẹ́. Ọkàn lọ́lọ́run rí wípé Olúwa ẹ pa orúkọ mi rẹ́ kúrò ní ìwé ìjákulẹ̀. You can pray to God wherever you are. You could be in an office, you could be in the bus, you could be in the transit, you could be among the crowd, you could be in anywhere you are. You can pray quietly and God will hear you and answer you. He said, if you call upon me, I will answer you. Orí tá a bá pè òun, Ọlọ́run yóò dá wa lóhùn. Mo fẹ́ ká pe Ọlọ́run bá ṣe ń gbọ́ níbikíbi tá a ti ń gbọ́ mi. Mi ìmọ̀ àkókò tí wọ́n ń gbọ́ mi níbi tó wà. Bóyá ṣálẹ̀ ló wọ fẹ́ sùn ni. It may be in the night that you wanted to sleep. Yes, I want you to pray the prayer. You have to pray the prayer. You have to use your mouth to change your life. Amen. Yes, that is how it has been written in the book of Colossians chapter 2 verse 14, that God has cancelled every ordinance, every decree, every write-up that is against us. He has cancelled it and nailed it to the cross. Oh yes, so gbogbo tó lòdì sí wa pátá, àkọsílẹ̀ tó lòdì sí wa, ìṣesí tó lòdì sí wa, ìgbésí ayé tó lòdì sí wa, iṣẹ́ tó lòdì sí wa, ohunkóhun tó lòdì, gbólóhùn tó lòdì sí wa, ohun gbogbo yòówù tó lè máa lòdì sí wa, èyí tó lè máa jẹ́ ká ní ìjákulẹ̀. Bíbélì ní Olúwa ti parẹ́, ó sì ti kàn mọ́ àgbélébùú. Tó bá rí bẹ́ẹ̀ lárúkọ gbàdúrà níbikíbi tó bá ti ń gbọ́ mi. Open your mouth and pray that, oh Lord Jehovah, oh Lord Jehovah, oh Lord Jehovah, cancel my name from the book of failure. Olúwa Ọlọ́run Jehovah, Olúwa Ọlọ́run Jehovah, Olúwa Ọlọ́run Jehovah, ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Ìjákulẹ̀ ìgbéyàwó ni, ìjákulẹ̀ iṣẹ́ ni, ìjákulẹ̀ ọmọ ni, ìjákulẹ̀ oyún ni, ìjákulẹ̀ ìrìn àjò ni, ìjákulẹ̀ ìlera ni, ohunkóhun tó lè máa já ẹkulẹ̀. O láti sọ fún Ọlọ́run, Olúwa ó tó gẹ́, ó yá ẹ pa orúkọ mi rẹ́ kúrò nínú ìwé ìjákulẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ parẹ́, ẹgẹ́ bẹ́ẹ̀ ṣe sọ nínú ìwé Kólósè yẹn orí 7:14 wípé ẹ ti pa gbogbo ohun tó lòdì sí wa, tá a kọ tó lòdì sí wa, ẹ ti parẹ́ sí kàn má gbélébùú. Tó bá rí bẹ́ẹ̀ Olúwa ẹ pa gbogbo ohun tó lè máa jẹ́ kí ní ìjákulẹ̀ ẹ bá mi parẹ́ lónìí. Gbogbo ní ìwé ìjákulẹ̀ tá a lè kọrúkọ mi sí, ìwé ìjákulẹ̀ ìgbéyàwó ni, ìwé ìjákulẹ̀ ọmọ bíbí ni, ìwé ìjákulẹ̀ iṣẹ́ ni, ìwé ìjákulẹ̀ ètò ẹ̀kọ́ ni.
Olúwa Ọlọ́run Jehovah, ẹ pa orúkọ mi rẹ́ kúrò ńbẹ̀. Oh Lord Jehovah, cancel my name from the book of failure, marital failure, business failure, yes, academics failure, yes, journey failure or traveling failure. Cancel my name from that book of failure in Jesus' mighty name. Olúwa ẹ pa orúkọ mi rẹ́ kúrò ní ìwé ìjákulẹ̀ níbikíbi yòówù tí mo lè ti máa ní ìjákulẹ̀ nínú ayé mi. Olúwa ẹ pa orúkọ mi rẹ́ kúrò ní ìwé ìjákulẹ̀. Yes. Ilé ayé yìí dàbí pápá àṣeré ni. Ibikíbi tá a bá korúkọ ọ̀yàn sí róòrù yẹn ló máa play. Ṣùgbọ́n o lè parẹ́ fún ara, o lè fẹ́ nu ara yí padà. You can use your mouth to change your life. Our mouth is like a biro to write whatever we like as we wanted. Bẹ́ẹ̀ni ẹnu wa dàbí bírò tákàdá tàbí kọ̀wé ni. Wípé ohunkóhun tá a bá fẹ́ tàbí tá a bá fẹ́ a lè yí padà. Oh yes, mo fẹ́ kó gbàdúrà bó ṣe ń gbọ́ mi yẹn. Mo fẹ́ kó gbàdúrà bó ṣe ń gbọ́ mi yẹn. Láì mú ẹ kó máa gbàdúrà yẹn bó ṣe wí lórúkọ Jésù ó ti rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wòlíì mo wí pẹ̀lú àṣẹ, mo sọ pẹ̀lú àṣẹ ìpè wípé tá a bá rí ibikíbi tó ti lè máa ní ìjákulẹ̀ tàbí tó ti lè máa bá ìjákulẹ̀ pàdé nínú ayé rẹ, bóyá lórí ètò ìgbéyàwó ni, bóyá ìwọ ń lóyún ó wálẹ̀ ni, bóyá miscarriage ni, bóyá iṣẹ́ ni, bóyá lélo nǹkan tó lè kọ́ parí ni, ohun yòówù tó lè ṣàbíléèwé ló ń lọ tó tiẹ̀ tí ì rí parí. O ti rá admissions bíi school bíi 3 sí 4 o ò rí parí láì kìí ṣe pé o jọmọ court láì ṣe pé o hùwàkiwà, ṣùgbọ́n ṣe ló kàn jẹ́ wípé ọkùnrin ní ìjákulẹ̀ ni. Gbọ́ lórúkọ Jésù lónìí ìjákulẹ̀ dópin nínú ayé rẹ. Gbogbo ìwé ìjákulẹ̀ lórúkọ rẹ lè wà ń bẹ̀. A fi ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí lórúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run. In any area, in any departmental areas of your life, I stand as a prophet. I decree and I prophesy into your life that as from today, you will not fail again in Jesus' name. You will no more fail in Jesus' name. Be it marital failure, be it academic failure, be it professional failure, be it career failure, in whatever area you may be failing, today is the end. You will not fail again in Jesus' mighty name. I cancel every spirit of fail in your life in Jesus' mighty name. I cancel every written of failure, every write-up of failure in whatever book of failure your name may be written. I cancel it today in Jesus' mighty name. Lórúkọ Jésù lónìí, mo ní mo parẹ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù, mo parẹ́ gẹ́gẹ́ bí ọmọ aláṣẹ, mo parẹ́ pẹ̀lú orúkọ Jésù Kristi ọmọ Ọlọ́run wípé gbogbo inú ìwé kí ìwé ìjákulẹ̀ tá a lè kórúkọ rẹ sí lórúkọ Jésù lónìí mo parẹ́. Lórúkọ Jésù lónìí mo parẹ́. Yes, lórúkọ Jésù lónìí mo parẹ́. Bẹ́ẹ̀ni, ẹ̀jẹ̀ Jésù ni ẹ̀jẹ̀ tí ń pa nǹkan rẹ pátápátá, no matter how hard writing may be. Ohunkóhun yòówù tá a lè fi kọ̀ọ̀kan yẹn, bóyá gbólóhùn la fi kọ́ ni, bóyá èpè la fi kọ́ ni, bóyá bílù la fi kọ́ ni, ohun yòówù tá a lè fi kọ́ sínú ayé rẹ tàbí síbikíbi ipe kó máa ní ìjákulẹ̀ lórúkọ Jésù lónìí ẹ̀jẹ̀ Jésù parẹ́. The blood of Jesus is not to cleanser. It cleans any right of whatever manners of object, on whatever manners of platform, on whatever manners of book, whatever they may use to write it. Today, I cancel them with the blood of Jesus. Oh yes, and as we decree, so shall it be in Jesus' mighty name. Amen. Hallelujah. Lórúkọ Jésù ó ti rí bẹ́ẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Àṣẹ ọ̀run ti gùn. Bá a ṣe wí bẹ́ẹ̀ ni yóò rí kó lè yí padà. Gbogbo àkọsílẹ̀ burúkú tá a lè kọ sínú ìwé ìjákulẹ̀ fún ìwọ tàbí fún àwọn ọmọ rẹ, fún ọkọ àbí fún aya ni, yes, fún ọ̀rẹ́ rẹ ni àbí fún ẹbí rẹ, lórúkọ Jésù lónìí ọ̀run ti pa wọ́n rẹ́. Yes, máa gbé ìgbé ayé àlàáfíà ní orúkọ Jésù. Àdúrà tí a gbà lónìí ó máa ní part 2. Mi ní fẹ́ kó miss ẹ̀. Oh yes, today's prayer we have a part 2 and I wouldn't want you to miss it. Ní ọ̀sẹ̀ tó ń bọ̀ nípò darapọ̀ mọ́ wa ní déédéé aago 12 ní Los Angeles time, níbikíbi tó ti ń gbọ́ mi káàkiri gbẹ̀rin àgbáyé, mi mọ iye àkókò tó lè jẹ́ lọ́dọ̀ tí yín, bẹ́ẹ̀ tó bá ti lọ sórí Google lọ gbé 12 noon Los Angeles time, ó máa sọ time tó máa jẹ́ ní ìlú tí wọ́n wà, ó máa sọ fún ẹ. Wàá lè máa darapọ̀ mọ́ wa live, wàá lè máa kó àdúrà yẹn jẹ ní gbígbóná, pàápàá jùlọ ẹni tó gbómi ìṣọwọ́ náà bóúnjẹ. So oh yes,
So what I'm saying is this: wherever you are in any part of the world, go to the Google, put 12 o'clock, 12 noon, Los Angeles time. It's going to give you the accurate time it's supposed to be in your own nation. Therefore, you can join us live and take the prayer as it ought. Oh, yes. But nevertheless, if it is a recorded one that you see, I want you to pray it and pray it and pray it. Hallelujah, somebody. So, títí a máa fi pàdé ní ọjọ́ mẹ́jọ ní dédé agogo kan náà láago 12 Los Angeles time. Mo fẹ́ kó o pe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá sípàdé àdúrà yìí wípé ìwọ fúnra rẹ ó ní ẹ̀rí ayọ̀ lórúkọ Jésù. Until that time, you too, you will have a great testimony. Amen. Hallelujah. No matter what the devil does, my victory must come.